gbogbo ọpẹ́ o. Èdùmàrè tó yàn ọ́ fẹ́ ló ní gbogbo ògo. Ọlájùmọ̀kẹ́ o Abọ́sẹ̀dé ọmọ Akíngbà. Ọlájùmọ̀kẹ́ o Abọ́sẹ̀dé. Ìwọ ló lọ́jọ́ òní. Ọlájùmọ̀kẹ́ o Abọ́sẹ̀dé. Ó ti ṣe yíwà ṣàmọ́dún. Ọlájùmọ̀kẹ́ o Abọ́sẹ̀dé. Àfọwọ́fáwọ́ fẹ́rẹ̀ gídóbi. Ọlájùmọ̀kẹ́ o Abọ́sẹ̀dé. Bọ́dún bá ti jọ pèrègùn àmáwọ̀ tútù wálé ayé o. Torí ọlọ́dún yìí ni mọ́dún rẹ̀ lọ́dún. Bóyìn ti mọ̀ tirẹ̀ nínú afárá. Táfẹ́ mojo mọ̀ tirẹ̀ nísà. Tẹ́tọ̀ pàápàá mọ̀ tirẹ̀ nínú ewé ìran. Ọlájùmọ̀kẹ́ o Abọ́sẹ̀dé ọmọ Akíngbà. Òní ọjọ́ ìkẹwàá oṣù kejìlá ọdún ní ṣàyájọ́ ọjọ́ tó délé ayé. Àṣọdúnmọ́dún ìníṣàwò àṣọdúnmọ́dún o. Àṣoṣùmọ́ṣù níṣàwò àṣoṣùmọ́ṣù. Torí ọdọọdún ìlà àrọyé ọdọọdún ìlà àròrù. O ò ní fọdún èyí ṣàṣemọ lórúkọ lọ́rùn ọba. Wo kì í ọ́ bí ológun ẹrú o. Ọlájùmọ̀kẹ́ má kì í ọ́ bí ó ní wọ́n fa ọgbọ̀n. Mo mọ̀ pé Oǹdó ẹ̀gìn níṣẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. Èsì o èso olùyà lọ́mọ Oǹdó èsì o èso olùyà lọ́mọ Oǹdó Uye wà mú ẹ̀ṣẹ̀. Uye wà mú ẹ̀ṣẹ̀ wà mú ṣẹ̀yẹ. Uye wà mú ẹ̀ṣẹ̀. Abọ́sẹ̀dé o. Uye wà mú ẹ̀ṣẹ̀. Olówó bá ní. Uye wà mú ẹ̀ṣẹ̀. Mo forí balẹ̀ lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ kí n tó wọlé wá. Ọmọ Oǹdó ẹ̀gìn. Oǹdó ọmọ arẹ́yìn jájá ògún o. Jájá. Oǹdó bẹ́ẹ̀ lẹ́yìn òní jájá mọ́. Ọ̀jájá ni wọ́n mọ̀ pé yín bọ́dọ̀ ọ̀la. Oǹdó kan ò gbọ́dọ̀ jẹ́wé ìran. Wọn ò sì gbọ́dọ̀ jẹ́ gbogbo bẹ́ẹ̀. Èjì ni pé nìyẹn ọkọ̀ mímọ́ rodò ń tẹ. Ìmọ̀gún ọmọ lọ́rọ̀ nírè. Èjì wẹ́rẹ́ tí ò jẹ́ ìnájà àṣàbẹ̀. Tòtò wẹ́rẹ́ tí ò jẹ́ ìnájà àtìrè. Èjì dá tòtò dá. Jẹ́ ìnájà ni mo ògún dálẹ̀. Ará ìlàgbẹ̀ ẹ̀dẹ̀ ọmọ Àwórì ìtúrí rọ. Ìrèmọ̀gún ní iyín o. Oǹdó ẹ̀gìn ẹ̀kímọ̀gún ìyá àjámà. Ọmọ àmìlà méjì ojúṣe ẹ̀yẹ ọmọ àmọ́ ògòdẹ̀mú ni. Alágbẹ̀dẹ ìtẹ́wọ́ gbowó. Wọ́n yá ní ẹ̀dá alẹ̀ ẹ̀mọ́ ń lọ. Ọmọ rọ́wọ́. Níjọ́ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́ kọ́. Tọlọ́kọ́ta ládàáwọ̀ ó mọ̀rọ̀ lọ́nà oko. Wọ́n ní alágbẹ̀dẹ sí ìmúrí jẹ. Àgbẹ̀ rokoroko. Jẹ́ kí wọ́n ó dókìtì ọ̀gán wò. Wọ́n ó mọ̀ pé ní alágbẹ̀dẹ òrórin. Ìrè ni wọ́n gbọ́ lọ mọ́kọ́ wá. Èmi náà ní múṣùbọ̀ fálágbẹ̀dẹ. Ọlájùmọ̀kẹ́ mọ̀ ń gbọ́ o. Mọ̀ ń gbọ́ bí mo ti ń kó kí láwọn bàbá rẹ̀. Bí o sí onírè wọn ò lè roko. Kò sí onírè wọn ò yẹ̀nà. Kò sí onírè wọn ò nílé ti gbódógbó ẹrú síwájú. Ẹrú onírè níran kọ́. Ìwọ̀fà onírè wọn rọgbàdà. Ọmọ bíbí onírè wọn rẹ̀ kú ṣékélé. Ìmọ̀gún ní ìyín ọmọ lọ́rọ̀ nírè. Èjì ní ìgbé ọmọ awúkọ́ gbìnrín bí erin fún. Ọmọ agùnfẹ̀ gírí bí ẹni òjókù nírè. Àbọ̀ ọmọ pé ọjọ́ bàbá yín yóò joyè lágbẹ̀dẹ. Ó fọmọ òun jó olúwo. Ó fẹ́ wìrì jápè nà. Ẹ̀mú ò tètè dé o. Wọ́n ní wáyà ilé sàn mí dùn joyè ilé bàbá tẹ̀yìn lọ. Ìmọ̀gún ọmọ rẹ̀ nírè. Ayé ròhùn fẹ́ ọmọ dọ́kọ́ níbi owó gbé so. Ọmọ tọrùn mẹ́ẹ̀ẹ́jì alẹ́. Ọmọ adọ́kọ̀ lórí ìràwé. Kíyànrìn mọ́gbọ̀n sí i. Bọ́ọ̀ kẹ́mi wọ́n dọ̀.
kúkúrú máa rohùn wọn sẹ́nu. Bàjọ́ máa lágbẹ̀dẹ máa bá wọn finá. Máa dún lójú máa dún lẹ́nu. Má ṣàgbọ́n ìsàlẹ̀ wóríwó orí. Bó o bá finá nílé ìlágbẹ̀dẹ wọn lọ́ọ́ ṣeun. Àìfiná nílé ìlágbẹ̀dẹ wọn lọ́ọ́ ṣeun. Finá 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 ó bẹ̀ lẹ́nu alágbẹ̀dẹ. Ọlájùmọ̀kẹ́ o mo tún tẹ̀kọ́ létí. Mo mírè lẹ́yìn ìyá rẹ̀. Torí ẹ̀yẹ kì í fapá kòkò nínú ayé bí. A kì í kí nílé bàbá ká mọ̀mọ́ nílé ìyá rárá. Àbí òbí ṣoore ní ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Níṣèlú ìyá tó bí ọlọ́mọ. Olúfẹ́ Àkèjì ọmọ. Àbú ojú mi yẹ ṣọ́. Ojú rábẹ̀ ó lé gẹ̀ǹgẹ̀. Wọ́n láì yí dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ Oore. Bí o bá kí wọ́n nífẹ̀ẹ́ òótọ́ abẹ́rẹ́. Ojú rábẹ̀ sá ẹbọ ni wọ́n fi ní í ṣe. Mo dúró mọ́ kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni wọn ò fi mí ṣẹbọ. Wọ́n sì kí wọ́n nífẹ̀ẹ́ Oore bẹ́ẹ̀ ni wọn ò fi mí ṣẹbọ. Èmi ò kí wọ́n nífẹ̀ẹ́ kò sì tó abẹ́rẹ́. Abúlé àwọn apá apálàdọ̀ ènìyàn. Apálàdọ̀ ènìyàn nímúlẹ̀ Olúfẹ́ ẹ wò mí. Orí kò ń dòrò nímúlẹ̀ bàbá yín sún mí lọ. Ọmọ olóṣà kan òṣà kan. Bí wọ́n bá gbàdí ìyẹn wọn jẹ́ torí torí. Bí wọ́n bá gbàdí ìyẹn wọn jẹ́ tóore tóore. Wọ́n ò gbóríire lé. Wọ́n mẹ́sẹ̀ lọ ibò ṣá. Àbọ̀sẹ̀ bí ọmọ akíngbà wọ́n gbọ́ bí mo ti ń kókì lẹ́yìn ààrẹ. Àbú ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́ ìtẹ́rẹ́ o. Ọmọ olódò kan ò tarara ìtara. Ó dé ìkúlẹ̀ mọ́ láró ó dá bàtà. Oníkẹ́kẹ́ ogún ò gbọ́dọ̀ pọ́n mú. Alábàjá ọgbọ̀n ò gbọ́dọ̀ bú ṣiṣẹ́. Àbọ̀ ọmọ pé oníṣọ̀bọ̀rọ̀ ni yọgbọ́dọ̀ náà ń gbà. Ọlájùmọ̀kẹ́ ó ti ṣọdún èyí o lórúkọ Ọlọ́run ọba. Ó ṣàmọ́dún ó tẹ̀lé yípẹ́. Torí a kì í káṣílá ìgbó nínú ayé mi.